so ìjà lè ríyàn kan tó lè gbìyànjú láti kọ̀ọ̀kan báyìí bí àwọn kámẹ́rà ṣe ń kámẹ́rà báyìí tó gbé ẹ̀rí láàkọ́ bàbá ṣe máa try. Bàbá Ajasco ló ń kọ̀wé lọ́wọ́. Mo tí mo ń kọṣẹ́ dínú mi. Bàbá Ajasco ni ẹni àkọ́kọ́ tí ó kọ̀wé ní ọjọ́ yìí tó sì jẹun tó yà wá lẹ́nu ní ohun tí wọn ò rí rí ẹnìkan ò fi hàn wọ́n rí ẹ wo bọ́n ṣe ń kọ́ ó ya èmi gan lẹ́nu pé kí ló dé ṣé Àyíbájú Ògbè tún ní spirit kan ni tó tún yàtọ̀ sí èyí tí mo mọ̀ tẹ́lẹ̀ ni spirit tí ṣẹ́rí Àyíbájú Ògbè yìí tẹ́ bá wo nǹkan táwọn bàbá yìí ṣe ó fi hàn wípé kò ń ṣe alphabet lásán fún ara ẹ̀ ló máa ń dára ẹwà tó dá bíbá ilé ni ẹ jẹ́ ká tẹ̀síwájú. Ọlọ́run wọn lè ṣe mistake.